Julius ní sọ̀ọ́dún o Julius balance ti wà ní kórìjọ pẹ́ láyé ọmọọba Adédàpọ̀ Àjàní mi Àjàní gbéra nílẹ̀ òdìdé Ejire ara ìsokùn wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀ ọ̀kan ní bábí èjì ló wọlé tọ̀ mí wá ó wá sàlákì sàdónígbà sọ bùnmi kí n bá ọ̀rẹ́ lé kìmí kí padà lẹ́yìn rẹ̀ Ejire mọ gbọ́rọ̀ ẹnu mi dáadáa ọmọ Àwórì akẹsàn ọmọ ọlọ́kọ tó ní ìṣẹ́rí ọmọ ẹ̀kọ́ àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ọmọ kútere àṣà lóògùn òṣà ní ẹsẹ̀ ẹ má ṣe kútere òṣà máa gbòbí kútere àmọ́ gbòdìdì orí nílé bàbá rẹ̀ ọmọ alágbálúgbú babomi àtàbàtúbàdò odòkodò ọmọ eléégún ẹ̀yọ̀ ọmọ eléégún ọgọ́rọ̀ ọmọ eléégún funfun tí ń jó lábẹ́ ẹkú funfun mọ́ ọ̀n gbọ́rọ̀ ẹnu mi dáadáa tí ń bá kí ọ́ títí wọn kì ọ́ dọ́kọ̀ àkókò ọmọ ọlọ́kà arúfẹ́ ni wọ́n porílẹ̀ ẹ bàbá rẹ̀ àkókò ọmọ onílé obì ọmọ olóbì ṣèjọ ọmọ olóbì ṣẹ̀fà ọmọ olóbì ṣẹgbẹ̀ndínlógún èyí tó bá fẹ́ tẹni ni ó wọ sápò ẹni èyí tí ó bá fẹ́ tẹni yóò wọ sínú igbó ọmọ wa ní ọmọ ẹkùn ọmọ wa tí ó mọ̀ fi torítorí ìwà nìkẹ́ ẹlẹ́gbẹ̀jẹ̀ lẹ̀kẹ́ ló gbé mi débi ó ní wá bá ń kẹ́ wá bá ń pọ́nlé ó ní Julius balance tẹ kúkúrú yẹn ó lájà ní tẹ kúkúrú yẹn ládùn ó ń bá rìn má mọ̀ọ́sì ó ní Julius tẹ kúkúrú yẹn ládùn ó ń bá rìn má mọ̀ọ́yà ó ní kò sígbà tí ìwà lò ó láyé ayé ò ní bọ́ sọnù lọ́ọ̀rẹ́ báyé bá bọ́ sọnù lọ́wọ́ ẹni òkè láwò happy birthday to you o Julius balance ìtiwa ọmọọba Adédàpọ̀ kórìmọ́jọ kanjúkú láyé.